ẹyin o ẹ kaabo sori idan irawo ti ọsẹ yi ẹ ti ri nkankan o idan ṣẹṣẹ bẹrẹ ni ẹ joko kẹ farabalẹ kẹ mọ ba wa ka lọ idan irawo we will be right back let me share you rampẹ. Tó fi lè bá ṣe irú eré báyìí tó fi di pé o lọ ń tẹ̀sì mẹ́sẹ̀jì sórí fóònù tọkọ ẹ fi ń rí. Àwọn sùbì láì. Irú ọ̀rọ̀ wo ni wọ́n tún sọ lẹ́nu ẹ̀? Wà láì tẹ̀láì símọ́bí láì làṣílà. Mi ò mọ́mọ́kùnrin yẹn rí. Sórí ohun èyí ti le débi wípé ọkọ mi ní òun gbọ́dọ̀ kọ jáde kúrò ní fóònù ni. Sórí mi ò yẹ wọ ọ̀rọ̀ yìí. Bí àkóbá ló jẹ́. Àkóbá gangan lélẹ́yìí o. Bó ti rú olórí burúkú wo gangan ló lè send irú mẹ́sẹ̀jì yẹn sórí aago ẹ̀ tọ́kọ ẹ̀ fún máa rí. Aláwo aláhùn gbogbo nǹkan tó pamọ́ wájú ẹ̀dá kedere níwájú ọlọ́run ọba. Kí lẹ máa ń ṣe báyìí? Kò yé mi o. Wàá jẹ́ kó yé ẹni o. Ọlọ́run jẹ́ kó gbọ́rọ̀ ẹ dóríta kò yé mi mọ́ o. Kódà ó yé mi. Nǹkan tí mi ò bá suggest ni pé tó bá ní family ọkọ ẹ kankan tó lè lọ gbà àbí relative tó jẹ́ pé ó lè bá ẹbẹ bóyá lè bọ́rọ̀ sáwọn lẹ́nu. Ó dẹ̀ rí so o. Àmọ́ òǹkọ̀ ẹ̀kan ni mo mọ̀ pé ó máa ń tijú ó dẹ̀ máa ń gbọ́rọ̀ sáwọn lẹ́nu. Bọ̀ àti lọ bá òǹkọ̀ yẹn náà dẹ́rù bá mi o. Torí wípé látìgbà tí mi àti ọkọ mi ti jọ fẹ́ra wa àti mi àwọ̀ kan tó le débi pé à ń pè third party sínú ọ̀rọ̀ wa mi dẹ̀ ní fẹ́ ìsúnṣẹ́ṣẹ́ tó yẹ pé bóyá tó bá lọ gbọ́ pé mo lọ sọ́dọ̀ òǹkọ̀ mo lọ ṣàlàyé fún wọn á tún àmà bínú sí mi. Orí yẹn sọ but kì í ṣe irú ọ̀rọ̀ tó wà lẹ́yìn wá láti lọ ni o. Ó dáa mo ti gbọ́ o. Mo ti gbọ́ àmọ́ kọ̀kọ́ tó dá èmi lójú mi wípé ọlọ́run àkọ́ mi o torí mi ò lọ́wọ́ mi ò lẹ́sẹ̀ ọlọ́run àkọ́ mi o ní dá mi lójú o ṣe máa mú o. Ẹ̀yin èèyàn wa, ilé-iṣẹ́ Line Night Communications tó ṣàgbékalẹ̀ ètò idán ìràwọ̀ lórí Africa Magic Yorùbá tún ti yọ bí òṣùmáre o pẹ̀lú ètò tuntun mìíràn. Oge ara lètò tuntun tí yóò máa gorí móhùnmáwòrán yín láìpẹ́. Oge ara lètò tí yóò máa ṣàlàyé bí a ti ń ṣètọ́jú ara irun orí tó fi mọ́ bí a ti ń múra tó gbayì láwùjọ. Gbogbo ẹ̀yin aṣaralóge aṣerun lọ́ṣọ̀ọ́ ẹ̀yin òǹtaṣọ tilẹ̀ wa tàbí tòkè òkun tàbí ẹ̀yin tó mọ̀ nípa oge ṣíṣe oge ara ní kẹ́ ẹ darapọ̀ mọ́. Fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí 081-6944-8888 àti 0809-355-900. Oge ara oge ṣíṣe ni tiwa. Idán rawọ̀ gbogbo rawọ̀ ìrawọ̀ fún ara idán gangan kò tán síbẹ̀ you know I mean as in gbogbo big scales. Idán ìrawọ̀ ẹ máa bá wa bọ̀ lórí idán. Idán ìrawọ̀ idán lọ́jọ́. Ẹyin tèmi nílé idán ìrawọ̀ lélẹ́ yìí fún ṣáde ló ń sọ̀rọ̀ mo fàṣẹ sí mo stamp ẹ̀ pa idán ìrawọ̀ ẹ máa wo ìmọ̀ láì. Idán ìrawọ̀ ẹ máa bá wa bọ̀ lórí idán. Idán ìràwọ̀ idán lọ́jọ́. Orí idán ìràwọ̀ la wà báyìí. Ẹ̀yin tèmi nílé ẹ jára yín sí ẹ mumi sí ẹ má ṣe kíni má fọwọ́ kan bẹ̀ yẹn làwọn olóyìnbó ń pè ní don't touch that guy. Idán ìràwọ̀ ẹ máa bá wa bọ̀ lórí idán. Idán ìràwọ̀ idán lọ́jọ́. Kò sí bó ṣe máa rí náà kò lè dùn mọ́ mi nù torí family wa one body ni wa and most of the time tí
eyan ko ba se nkan ti o da o ma ku wa po ni won yo wa won lawon mo ni theater wa e ma ku wa ni o ma ku po ni but mo wa tu e mo tu wa tu believe kokan pe olukaluku ni right ati lead the kind of life they want to live but live right especially if you are in the limelight ti e mo pe I mo ye oju to wo wa e je to le olo e je ka ma show wa wa lawojo e mo because awoko se la je fa won yo mo opolopo ali ma mo o but I mo ye awon eyan to ma fe gap ye awon mo ba me se Aigbe mo like me se Aigbe me se Aigbe se so mo je ma so me e le magic ni awon ka orisirisi pa me se o ma je bi sa appointment I mo ye awon mo to wa le young girls young boys ti won ma wa as role models e mo e ju o du bi odun e je ka ka show wa ka show irin esi pa gbogbo won to e ka ma se especially e mo lawojo because awon yin ma ni is my life oh for ba se won me se live life mi lo to ko ba se won everybody ni o se live life but to ba ti je celebrity especially ti eyan ba ti je bi o se ori tagi tawon yan gbelewo ton wo to lo ti wa fun won en kuro en be boya loruko e mo tawon yan ni fe si you don't have a private life. In fact, private life, you know, being seen when you're like that. Because a lot of people want to know everything about you. Do you remember that? A lot of blessing. You know, today we position any industry, you know, career-wise. You know, that's man. In fact, 100%. You know, I don't see it. I don't see it. I don't see it. I don't see it. But you know, that's man. Try. Go my shore. Emo irin ese wa so si ba wo ba ba won yan ta move pelu I need that one for a very very careful because ni ise wa ko ise ka to ba se lo nge o gbogbo wa bayi ni won ma ko po ton yan won ni se ta yen cause mo ti ba ti mo fe ma se ti mo fe di actress ti seminia actress ba wo awon actresses won gbe le oko won se gba won sawo orisirisi ni won ma se orisirisi okun won ma tell you know that me lo ni won lo wa ile oko emo mo le sound that mo ni ata ti kiri te se soro be old school thought ni e ma ti ma lo be daddy mo lo da oda joko daruko actress mewa to ma ile oko mo le ka actress mewa mi o le gba gbe lojo na lo in fact mi lo mo le ka le mi ni jabi meta mo sa ka joko si wa ya ka won come me ni me ka la go ni meta mo ti jo mo ni se ko ton sha just is show on 40 lo se ori mewa ka ko wa ni opo e mo so I don't know the day come see me now laila o le shi mo dem mo a lot of problems and a lot of challenges to mo face o to di pe mo le se ise nko ti mo tu cha lati fa yo mi o need to story mo so ni pe I need lati ma show ara wa I need lati ma show ara wa Emma Nia is my life, I can leave it anywhere. It's not your life any longer. Think about just celebrity. Don't about to feel your own. It's not your life. You're not in a way. Would you do more? No more. Emma. Then when the first song called Lori or a very temporary nonny, and you go anything and woman, the question you go whatever can be part of your talk. And you're too young. It will be any more. She like you will follow by. So that to ba gbe awon favorite osere ni wa awon le bere questions eyin na e le gbo lenu wa e mo to ni won ni enu onikan lati gbo e le gbo lenu wa bo ba se ri so that fufu bo to ba ti ka tele e ba tune in to lo awon program yen le mo pa mi se Aigbe ni ro ni mo a le so fun yin bo se je gan mo ki se gbo nkan te ba kan ni pa lo to a lot of our journalists I'm sorry to say but learn most of them emo nkan to ba ko gbo elomi o le ma wo pa mi se Aigbe mo kini location ko ti e da mi lo se to dey say wa le oko le se wa le gberaga o da mo ti gbo o ko le ni number journalist ko ko pe elo amo ni mi se Aigbe pelu okunrin kan nibi kan uru journalist mi won ni se investigation ke to mo the next edition mi se Aigbe kini ko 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 ewu eyin te dem won mi e ma ra bi pe e ma ka mo ni awon won la ran anu ni mi se Aigbe emo gbo ko se gbo ko ti e ba kan ni pa lo to in fact 85% of the work and paper show to e gbo le mi mo e so ni 85% of it is not true
but at the same time, I don't need that in my trash. She and my pay room. You won't go to she saw you, you will be ready. You won't go to see a saw pay ocean. Luman far. As my mom is sunny over, makes me sad. Emma, because when she put me a national honors, Konone, a lot of things, so see, a lot of benefits, a lot of things, so you keep even our time she over, to your karma benefits. But we are talking about more of she English, mewa, wash my meal by your own, or what a mamma. And since I name you more reason why, because Tabarika saw she read. Now Yoruba movies are selling way more than English movies. We have better storylines. Now our movies are better. Even if people claim we were acting in Yoruba movies, so any free Yoruba movies compare English movies. Any only English movies would have people be more condemned. Because much of that is because you want to be watching it. Can come come and go English movie over us? No, because I share give it an share. So we more reason why we want to them for money list than you. No one for money list kini o emi o mo o but ya e ma ni lati de lowo awon kawa bi awon kuchide and co, because really it is sad. A lot of things, a lot of endorsement, a lot of things to je we pe to ba ma mu o ti e emo, even a lot of events, a lot of awards and all that, won ko fun awon e to se English the preference or to fun, and it's not supposed to be like that, because ise kon na ni adjunction to see anybody to better than anybody. A lot of times I want your map for English movie. And you're like, ah, Tivani, I'm Miss Tivani, Tivani, Miss, come and work with me. Tivani, okay, you're fine. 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 No shame, no message. There's totally nothing different. Professional, the Liboboa, artist, the Liboboa. So, any more, I want your wife, me, go, or master saying. No notice, I want your wife, me, go, master saying, you them more. We are complex, in my way. But you are going to go back to the morning to approach, I want your wife, me. But they won't come out. A lot of times, so you can't come out, that's represent our. I'm saying a lot of events where you can't show face. Even to buy invite to need long. They need more while you put in the man, you talk to me for years because I'm a premium gentle for us saying me, the industry tower. So, I'm always sad because I'm not going to be able to do this. Wa lo pe one English artist wa so ye owo ye bi ye fun ti wa ti wa wa fe so peanut na mi so ready fun ara wa tin ni mo da ju wa lo ni a tin gbe mo so pe awon people yo won fe ta ju wa lo ni e understand won le ni bi oni oni ba wa se pe gba lo se mama ku e an se we are really trying. We have a lot of professionals in the Yoruba movie industry to want to share dada ko ba ti ma fun awon yan ni national honors. We have people like pa ni ba fa leti. We have testians. We have people that have worked hard in this industry. So they people you come for what Ross saying. You know, we have people like Babaida, we have Oga Bello, we have Inkato, we have a lot of people who have worked really hard. So they over time they've been able to build a name for themselves. Oh, continue the career like. So why to watch any for any national honor? Or why it's come up to watch me for any Yoruba artist. It is wrong. It is wrong because it's a color I don't shoot. And our films were gone, see. Ah, after that, we have power and our movie, Yoruba movie, start producing, see. And we are doing it. So, give me more, but if you believe me, the time shall be no man, you better because Babalika will not say. What's in you better? What's in better? You have 5 years a cold dog. So, where are we? Because the family have a disease to matter, let it go on a easy cure. You know about one, but dead. So, in me more, Monday, but we pay for my better to develop because about to go about moving industry, but we have a lot of
a lot of literate people to want to one lazy. A lot of educated people to one day. I want to know what you a lot of people to want to wow. See, I'm not seeing one larger dada as in it says that one more and one larger one. I'm not cut on you. So we have the influx of graduates, we have the influx of a lot of new people. So to want to change the face of Yoruba movie industry. So I'm not telling the Loma Lodge to my few. I'm a near king. Even now, Baba, I want a bamper gone. Gbogbo won ti package ara won pa won baba won se won ton le fowo ran sey awon iya won gan won se awon ko le fowo ran sey so emi bi bi pe time o ma get better. Ẹ̀yin èèyàn wa, ilé-iṣẹ́ Limelight Communications tó ṣàgbékalẹ̀ ètò ìdánrawọ̀ lórí Africa Magic Yorùbá tó ti yọ bí òṣùmáre o pẹ̀lú ètò tuntun mìíràn. Oge ara, oge ara, oge ara, oge ara lètò tuntun tí yóò máa gorí móhùnmáwòrán yín láìpẹ́. Oge ara lètò tí yóò máa ṣàlàyé bí a ti ń ṣètọ́jú ara, irun orí tó fi mọ́ bí a ti ń múra tó gba yìí láwùjọ. Gbogbo ẹ̀yin aṣaralóge, aṣerun lọ́ṣọ̀ọ́, ẹ̀yin òǹtaṣọ tilẹ̀ wa tàbí tòkè òkun tàbí ẹ̀yin tó mọ̀ nípa oge ṣíṣe, oge ara ni kẹ́ ẹ darapọ̀ mọ́. Fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí 081-6944-8888 àti 0809-355-900. Oge ara, oge ṣíṣe ni tiwa. Idan Irawo, ètò tiwantiwa, ètò tó kọ́ wa lọ́gbọ́n, ètò tó dá wa ní ara yá. I'm keep watching, Idan Irawo. Idan Irawo, ẹ máa bá wa bọ̀ lórí Idan. Idan Irawo, Idan lọ́jọ́. Ṣé rí téèyàn bá ń jẹun tí ò bá ní vitamin A, B, D, C, oúnjẹ yẹn ò tí ì pé. Mo dẹ̀ mọ̀ páwọn èèyàn wọn kì í sábà mu ọsàn vitamin C dẹ̀ ni. So tí wọ́n bá ti ń wo fíìmù, tí wọ́n ti ń wo oríṣiríṣi program, tí wọ́n bá ti wo Idan Irawo, ìran wọn dí kan. Ṣé o ti yé yọ̀ pé kán máa wò ó? Ìyẹn wà fún vitamin C ojú tó ń dáa tó ń ṣiṣẹ́ fara. Idan Irawo, ẹ máa bá wa bọ̀ lórí Idan. Idan Irawo, Idan lọ́jọ́. Rárá sàn. Ó ṣe wá jẹ́ pé ìgbà tó máa fẹ̀sùn kan yìí lẹ́sùn àkọ́kọ́ kò fẹ̀sùn kan pé ó jalè àbí ó bú ẹbí tàbó ṣàrífín sí ẹbí ọkọ kankan. Kò dẹ̀ fẹ̀sùn kan pé òun ní kò dáná oúnjẹ ò dáa. Ó sì jẹ́ pé àkọ́kọ́ yìí ẹ̀sùn àgbèrè ló wá fi kàn ẹ́. Ẹ kú jáde, nǹkan tó ya èmi náà lẹ́nu nìyẹn sàn. Bó ṣe jọ èmi lójú gan-an náà nìyẹn. Ó jọ mí lójú nítorí pé ẹ jẹ́ ká fòye gbé o, ẹ jẹ́ ká fòye gbé gan. Téèyàn ò bá já ẹfinrin, ẹfinrin ò kí ń rùn. Tí kì í bá ṣe wípé ó rìnrìnkurìn ni ọkọ ò ní fi rí ẹ̀sùn bẹ́ẹ̀ kan ẹ o. Àwòsíbi láyé alájẹ mi ò rìnrìnkurìn dáde. Kí ni máa tún ní mò ń wá látìgbà tí mo ti délé ìfarúgbó? Kò sí nǹkan tí mo fẹ́ tí kò ń ṣe fún mi. Mo ń jẹ àjẹyó, mo ń jẹ àjẹṣẹ́kùn, kí wá ni mo fẹ́ fà lè ṣe? Kò sí lóhùn tí mi ò lè ṣe o, as long as tó bá yín bọ́ pé à ń bọ́ra sílẹ̀ pátápátá, ìyẹn tí ẹni mi ò lè ṣe láyé àti láíláí. Understand, but it's really slow. Color ti mission because normally if you marry no me or you should you have me koja ye me. Oh yeah, but yeah. So could really see much difference. When you share romantic role in your book. Even baby bottom at home with film. To many sink or take kissing wrong. Oh my oh look fake, oh kiss any other time. Oh the man that's all five sink or kiss that kiss or come many created the kiss in me. So ọkọ mi ò ń
se mo oko mi mo ko se ni mo se oko mo ko ton ba ti mi ni screen oko ti wa ti e mo wa lori ori set. I'm a professional and I'm a versatile actress, so mi o ni particular role ti mo le se mi ni particular role ti mi le se as long as ti o ba ti mo pe I'm bora sile patapata o a ba yon si ti age se ni ba ti o cheke and she expected me. So, we're not going to be able to do this. I'm not going to be able to travel out. Yeah, like Bay, money movie controversy. So you are calling a Gucci girls. Emma. Movie free. Or better and say lower Nancy. Emma, Gucci girls. Because much of my phone, fans, we need the best. And the best is a very rural. Tony Momo, wait, till my shit, mommy, you want me. So you take no dull moments when you fancy. So movies are shady. And more involved and more girls and more so adventurous and the car feel it with me. And I feel it with your one. So much in our one. Then Motuni another one from among disabled kids. And more on a disability Lara. And mommy must only tea and more yeah yara or baby company. And money. I am a rich child, I am a small child, I am a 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 child,
There's an informal way of getting an education here, as in getting educated in terms of where we are getting that. Join me in your corner, at least get any crochet data. If you have a week, you're not crochet, you're not crochet, you know, at least to my helping. But on Italian, you can't crochet, you're not Italian, you're not going to help you, you're not helping your corner, you know, and achieve any way. Ki e ku fun adura gidi kan ni because as e ko lo oloju
A lot of people call me, they more want daily me. Come back, do you have this time in a week or 2 weeks? Mama, we mess up here, one year, mess up here. You know, to mess up here, she can't come back. I do just call me. God send this to best. It's very, very important. Then number three, it's about women in the industry. They don't know. You know, come back, we need to get more food. Oh, you're a color, I knew, and you must saw it. It's about coming, ever prayerful. It's about women in the industry. You are respectful. Give that scene your best shot. Put in everything you put in that scene. You never can tell if it's moving your man again. You never can tell you to my moving. You know, in a ring, you know, sing your money to shame. And one scene, only get your needy drew in another movie. And my photo girl, one scene, and you want, team my mom, see your love, baby, the last to be one scene ever show. So continue your suffering. Ẹni kẹ́rin ló wà ṣàwátí o ọdún tàbí mú ìyá nínú àlàáfíà nínú ayọ̀ nínú good health láti máa ṣe o ẹ ṣe mo dúpẹ́ láwọn video clubs wa náà tó láwọn náà lọ ń rent film wa out mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yìn náà mo dúpẹ́ lọ́wọ́ a lot of people àwọn tó ti fún mi láwọ̀ tí mo dúpẹ́ lọ́wọ́ city people magazine because àwọn náà wọ́n gbìyànjú but ẹ̀mọ̀ ń máa sọ̀rọ̀ kan máa rò pé o ma daka ma celebrate ara wa emo at one time or the other one celebrate emo o ma celebrate awon artists emo won dey ti won ni cultivation na yi mi na mo dey lost in my scene o dey follow gogo mo pa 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 e seun adupe lopolopo wipe e ba wa joko lati wo idan irawo ti ose yi agbagbo wipe ti o ba di ni ose tun bo e tun pade wa lori eto idan irawo ba se mo fun yin ni okan ojo kan awon iroyin asa efe ti àwọn ètò tó ń lọ lágbo ìdárayá láàrin àwa yorùbá ẹ ṣeun ó dìbà.